gbogbo awon omo bibi Olofin Ogunfunminire se je wi pe inu afin Odua ni gbogbo won ti lo baba nla baba won Olofin Ogunfunminire ti a se nse iranti e ni afin Odua titi di ola pelu gbogbo awon omo ba nife akete ti won ma nde sori lati fi le ma se iranti Olofin Ogunfunminire ni ona la npe ni ki to lara omo oba ko ma ku dansaki ki gbogbo yin o pe eni ti ba yin dile mu afunisho ni mo je gege bi arule Odua ni agbara Olorun Olodumare ile yin o ni hun yin o eyin de ni ile emi ni mo ba yin so idunu ati ayo ni a ma fi pade yin ni agbara Olorun Olodumare ati esin dale le karo ojire ko Olorun Olodumare ko tun gbo je ki irepo ko wa laarin gbogbo awa omo Yoruba irepo yen na ni mo gbe lowo gege bi afunisho Olorun Olodumare aje ka po fun awa ki gbogbo yin o ki gbogbo ri ade patapata papa julo gbogbo iran awori to nje omo bibi omo Olofin Ogunfunminire aju wa se o ile Yoruba o ni daro ase.